Ìwádìí ìmọ̀jìnlẹ̀ ti fi yé wa wípé nílẹ̀ Adúláwọ̀ nínú àwọn ìdílé ta ní tabakún wọn sí ọ̀nà mẹ́wàá, mẹ́jọ nínú mẹ́wàá ló jẹ́ wípé wọn lè ṣe kẹ́ mọ́ lo nǹkan tí Ọlọ́run fún wa láti fi ṣe ìtọ́jú àìsàn tàbí àárẹ̀. Eléyìí tá ń pè ní lílo tewétebè láti fi ṣe ìtọ́jú àìsàn. Mo kí gbogbo ẹ̀yin ara ilé wípé káàbọ̀ sórí ètò eré ń jẹ́ níkànnì móhùnmáwòrán àmútajérò níbi tó jẹ́ pé àti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí bí a ṣe ń lo ewé àti egbò láti fi lè ṣètọ́jú àìsàn tàbí àrùn. Ẹ ṣàtìmọ̀ wípé látìgbà tí aláyé ti dáyé kó tó di pé oògùn ìbòdé ó ní àtiwọ́n ọ̀nà kàrí méjì tó jẹ́ wípé a fi ń ṣe gbogbo ìtọ́jú àìsàn ní àyíká wa àti ní agbègbè wa nípasẹ̀ wípé ewé ń jẹ́, egbò ń jẹ́. Lọ́sàn tòní yìí a wà ní ìsoko ní ọjà òde níbi tí a ti mọ̀ bá ìyálé kan sọ̀rọ̀ ní ìsoko ní ọjà òde nílùú Ìbàdàn níbí. Ìyálé kan jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n ní ìmọ̀ tó jinlẹ̀ nípa wípé kí a máa fi tewé tebò, kí a máa fi ewé àti àwọn nǹkan tí Ọlọ́run fi kẹ́ wa láti máa fi ṣe ìtọ́jú àìsàn, láti máa fi ṣe ìtọ́jú àrùn. Mo kí yín káàbọ̀ sórí ètò lónìí lórí ilé kan ní ọjà ìsoko. Kò ṣe àtọ́kù. Ní ọjọ́ tòní yìí ohun tí a fẹ́ máa bára wa sọ, ẹ lè má ì tí ì gbọ́ ní èdè tí wọ́n kọ́ fẹ́ fi sọ, ṣùgbọ́n dá mi lójú wípé ẹ mọ̀ nǹkan tí à ń sọ akẹ̀lé mọ̀mọ́ lílò rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni. Tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ mọ́dí káṣáráńtíà, àwọn eléèbó máa ń pè ní bitter gourd, ṣùgbọ́n ní ti tiwantiwa níbí yìí a máa ń pè ní bàrà. Bàrà, kí ni iṣẹ́ tí bàrà ń ṣe? Kí ni ìwúlò bàrà gẹ́gẹ́ ní àwùjọ wa? Eléyìí ni nǹkan tí à ń pè ní bàrà. Bàrà nìyí, ọmọdíká charantia, bitter gourd ní ti eléèbó. Ẹni tí a mọ̀ bá sọ̀rọ̀ ní ọjọ́ tòní tí wọ́n mọ̀ ṣàlàyé fún wa nípa kí ni ìwúlò bàrà gẹ́gẹ́ nínú ìtọ́jú àìsàn àti ìtọ́jú àrùn. Àwọn ọ̀nà wo ni ó fi ní ìwúlò ní agbègbè wa? Nípa níní ìmọ̀ tó jinlẹ̀ lónìí, ìyálé kan wà pẹ̀lú wa ní ìsoko ní ọjà òde nílùú Ìbàdàn níbí yìí. Ìyálé kan àti yín káàbọ̀ sórí ètò eré ń jẹ́ lọ́jọ́ tòní. Tó ẹ ti sọ wípé kó tó di pé a bọ́ sórí fọ́nrán nípa ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí bàrà yìí ń ṣe, ṣùgbọ́n lẹ́kùnrẹ́rẹ́ ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Kí ni nǹkan tí bàrà jẹ́? Bó ni ó ṣe ní ìwúlò sí? Bàrà jẹ́ nǹkan tó ní ìwúlò láwùjọ wa fún àgbo ìbílẹ̀. Iṣẹ́ tí bàrà ń ṣe ó kún sọ́nà tó pọ̀. Ta bá mú bàrà yìí, a máa ń lò fún àtọ̀sìn tó lóyìnbó ń pè ní gonorrhea. Ta bá fa àwọn nǹkan kan kù, ta fi bí ìpakún, bàkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ṣiṣẹ́ fún gonorrhea. Ẹlẹ́ẹ̀kejì, ta bá rí ẹni sí ikùn ẹ̀ tóbi ju ara lọ, tíkùn tó tóbi jà lọ, fẹ́ kó sun ọ̀rá dànù tí ò kì í ṣe ìgbẹ́, tẹ́pọ̀ra yẹn ló máa yà kúrò nínú ara bàrà yìí náà wúlò fún. Bákan náà bẹ ọtọ níbi tá à ń gbà lò fún ti gonorrhea yẹn tó jẹ́ àtọ̀ sí. Bàrà yìí ta bá fẹ́ lò fún ẹni tínú ẹ̀ tóbi, ọtí la máa fi rẹ́. Bàrà yìí pẹ̀lú àwọn nǹkan tá a máa fi sí, ó máa níbi kọ́ńbílálà, ó máa níbi àlùbọ́sà funfun, ó máa níbi àlùbọ́sà eléwé, àwa àda ọtí ìbílẹ̀ àádàlé lórí. Lẹ́yìn ọjọ́ kẹta yóò máa mú ní gàásì pẹ̀lú. Bàrà yìí tún wà fún infection. Bóyá èèyàn níbàlòpọ̀ lè kó o, ọ̀rọ̀ èèyàn kó lódò, àwọn kinní funfun tó máa ń jáde lójú ara yẹn. Bàrà yìí náà tún ṣiṣẹ́ fún bákan náà. Bẹ́ẹ̀ tó ní bá a ṣe máa ṣe, a máa mú, a máa sún nínú, a wà fún omi ara, a wà fún àwọn nǹkan kọ̀ọ̀kan kù, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn fún infection. So bàrà yẹn iṣẹ́ ẹ̀ṣá pọ̀. Tá a bá tún rẹ́ni tó máa ń drive tẹ́yìn máa ń ro, bàrà yìí tún ṣiṣẹ́ fún náà. Tá a bá tún fún àwọn nǹkan kọ̀ọ̀kan kù, so a ṣiṣẹ́ ọ̀pẹ yìí. Ẹ ká mú láti bí alákọ̀ọ́kọ́ pẹ̀lú àwọn àlàyé tí ẹ̀ ti ń ṣe fún wa yìí lọ lẹ́kẹ̀rẹ́kẹ́ ní. Ẹ dákun bàrà yìí, ibo lèèyàn ti lè rí? Wọ́n máa ń gbìn inú Ọlọ́run ló fi jìn kẹ́ ọ. Torí inú ẹ̀ la fi ń rí ẹ̀gúsí tà ń jẹ. Inú rẹ̀ la ti ń rí ẹ̀gúsí jíjẹ. Jíjẹ. So tán bá ti mọ́ ẹ̀gúsí tán bá ti fọn sílẹ̀, ó máa ń wù káàkiri. Ẹ lè mọ́ ẹ̀gúsí kẹ fọn sílẹ̀ kó wù mẹ́. Ewé ló máa kọ́kọ́ yọ, tó bá yá pá máa so kéékèèké, tó fi máa di bàrà yìí.
sai ke opolopo eyan lo kan je wi pe a lo se oja a so pe a re bi si ase a si bere jije re so ju wi pe a so nipa nkan ti bala yi si onje tu wa ninu re na won da tun mo so wi pe epo egusi no tu lawon kan ni meti tu lawon kan ni epo nu egun ta ba tun pa a tun ma n fi se nkun yi pe lawon kan kan ti kokun ewo ni nkun yi te o yi ba ko yin e to yi ba mo ko epo e o tun fi se o tun si se e je ka wa mu lo lati bi lala kokun e so nipa godoria atosi ti atosi ba de si ara okunrin abi si ara obinrin o ma ni apere bo le yo se mi pe ni yi ti katosi je ara okunrin lo ti de to ba ti fe to to yen o ni wa dada a ma to die die o le ma lo flat o le lo to bi e ma run laarin 1 minute ito yen o de ni wa dada a ma to seke seke a ma to seke to to ba je obinrin oju ara ma kan a ma fa to na ba fe to ito yen o ni wa dada ito a de ma gbe bo gbe ni se ma mo ko ni katosi to si mi o to ba de je okunrin mi o si le ma jade lori oku e tabi elomi le ma to eje lati ara komo kunrin to ro komo kunrin e tu daruko wi pe ni apa kan o tun sise fun wi pe ti en ba so wi pe eyan wa ko awu ibalopo o sise fun o sise fun o je ki a tu je ibe na wo wi pe awu ibalopo bo lo se nde to fi je wi pe a fi wa wo pe to bara na si le se tonju e o le se tori arun ba ogun arun la pe ko sahun si owo ninu ara lati ke mo ti so awon arun to wo bi orisi bi mefa fun yin ni se ba larun ba loko boya uniform ton sin ori ko n si fa infection yin kokoro le jade loju ara ibi tokunrin gba wole sa obirin o le su sibe bara n sise o de le fe to ki nkan ma yuro boroborobo o ma saba sa awon mo kekeke odi o ori elomi toilet bi eju yan bi mewa no ma ma lu toilet eyo kan o le ku arun infection yin idosi inu ara ninu yoruba bara ina wulo o ti wulo e soro nipa ora ikun lekan ni pe ni to ba yo ikun tori mo mi pe opolopo awon ti won wo wa nile atawon ti won gbo wa lowo lowo bayi won ni opolopo lati so wi pe a fe je kikun wa lo sile lara awon omoje ti won soge ṣùgbọ́n àwọn míì wà kò jẹ́ pé kẹ́ tó bẹ̀rẹ̀ ọmọ bíbí onípò ó ti yọ ẹlòmíì wà tó bá bímọ tán onípò ó jáde tí kò padà sípò tí ó wà tẹ́lẹ̀ lọ́kùnrin nígbà míì ẹlòmíì wà kò jẹ́ pé bá sọ pé bó ṣe ń ṣe fàájìsì onípò ó ṣe ń káàtó máa ń fi ń ṣe bí àmọ́ fi ń dápá lérò pé ẹni tó bá yọkùn oníkẹ́ ìgbówó fún ní gbogbo ẹ irú ọ̀rákùnrin gangan ó ní bàrá ń ṣiṣẹ́ fún ọ̀rákùnrin kì í báyàn wà látọ̀hún tá a bá dàgbà náà lọ̀rọ̀ à ń dénú bóyá níbi ká máa jẹ nǹkan tó lóró ló jù ó máa ń fa ọ̀rákùnrin fún ẹlòmíì àwọn ọmọ òdi òní dẹ̀ lélẹ̀ ẹlòmíì àti máa gba family plan kó tó márì tó máa ń jẹ́ kíkùn yọ tòun tí ọba tó wá fẹ́ kíkùn yọ bẹ́ẹ̀ tó bá ti ń lo bàrá yìí ikùn yẹn á máa flat torí tí kùn bá ti yọ jara lọ aṣòkè ní fitin lọ mọ téèyàn bá ti mú báyìí tó bá ti ń mú kò ní máa yàgbẹ ọ̀rá tó ń dì sínú ọkùn yẹn ni ó máa yà ọ̀rá tó ń dì sínú ọkùn yẹn ọ̀rá yẹn ọ̀rá táwọn oúnjẹ tá à ń jẹ yẹn tó ń fà ló máa máa jáde báyìí tó bá wá sọ yìí pé òun fẹ́ lo bàrà yìí fún ipò òun kó fi ọ̀rá padà sílẹ̀ bí ìgbà wo ni yóò fi dùn ún bí ọsọdún ni lílò léraléra fọdúnmọdún ni àbí fúnra ara ní nǹkan tó bá ti rà sí tó bá ti lò tá a mú bàrà yìí ta bẹ a bẹ gbogbo ara ẹ yìí a pọ ẹkùn sínú ẹkùn rò tá a wá bẹ tá a ṣe bó ṣe yẹ ká ṣe sínú ike tó bá ti ń lò a week ó ti máa rí yàtọ̀ kò ń ṣe pé ó máa yàgbẹ́ yẹn gbúrúrú a yà nọ́mà bí kò fẹ́ toilet a máa ráwọn ọ̀rọ̀ tó dì sínú okun a máa rí wọn. tó ṣẹlẹ̀ pé ní apá ibìkan náà wọ́n tún máa ń sọ wípé ogun tiwantiwa wípé kò lódiwọ̀n pẹ̀lú àwọn àlàyé tí ẹ ti ṣe yìí ẹ dákun kí ni àwọn òdiwọ̀n nínú nǹkan ìbílẹ̀ torí nǹkan tí wọ́n fi sọ lódiwọ̀n ó lódiwọ̀n ó níwọ̀ntúnwọ̀nsí o tó ta bá fẹ́ ṣàgbo ìsìn ó lójú àwọn nǹkan tá a lè mú díẹ̀ ó ní ta lè mú púpọ̀ a kàn ṣáà lè mú káwáàkì sínú ògùn ká nítorí pé kò lódiwọ̀n gbogbo nǹkan tó bá ti pọ̀ jù ó máa ń fà nira o
ta ba ti re bayi nisin gasi kan laaro gasi kan lale la ma ni kan lu iru emi nisin tin ba gbagbo fun yan tin ba deliver mo ma nle bo se ma lu mo ti o fini mi oji oji won re oji won re ni gasi to wa lori go snap eyo kan ton ba de ri go yan mo ma ni kan wa kan to jo sun won eyo kan to ba je ntara re ran kan ti tara re ran emeji lojumo to ba je nti ko ri inu gba agbosi eyo kan lojumo pelu bi ikorita ti ade yi se awon nkan mi wa to je pe se nkan ti ma so pe gun ibi won ma ni ebe ba ti logun e te ba ti ri awon apere yi e dawo re duro so ni awon nkan ta le pe ni bi side effects to le mo je jade ta ba logun ti wa ti to le je jade nu se nkan to po ni mo ti kokko so fun yin pe ara eyin bo ba se wa ni nisin mo sagbo fun yin sin e mu laaro e mu la ri pe fe ma toilet bi e meta se mo po ye ke da duro pe kini lo fe ma mu mi yagbe je ma lo lekan te ba n lo lekan lojumo te ri pe gbe yen ti to e meta e le ma lo half nkan to wa nbe ni a ma n ko sibe na ta fe gbagbo sile so nigba te n daruko ti oyi bi pe a le lo ba fun oyi lekan kini awon nkan to le fa oyi nkan to ma n fo oyi wa elomo atako to ba loyun oyi a ma ko awon baba wa de ma n so oyi kan oyi a loju iyẹ ti wa ti pẹ boya ninu ara tabi ka je ma to oyi le koyin ti en ba ti wa nlogun boya nlogun eje wa ni ko lo lo nkan eje ti wa ti wa ri pe ogun eje yen o ko gbe no ma nlo nkan oyi ti bile to je bi aloju ninu awon anfani ti e so ki bara nse se o ti tan baye ni abi se tun se ko nkan re po awon nkan ta ti so pon se ni so to bi 8 a ni o sise atosi a lo nse infection a lo nse awon ti ki won ma n tobi yen a lo nse jedi a lo nse en to ba n joko to n drive ju seyin ba n ro a de lo nsise oyi nkan naa ti po to be yen naa. So ni gbogbo eleyii ti a n so wipe a n se yi yoo je wipe ilu ọtọọtọ la le lo fun nkan yọkọọkan ta n lo fun ilu ọtọọtọ ni tori bo se wa ta ba fe lo nkan ato si ọtọ ni ta mu si mo ba ra yi ta ba fe lo fun infection to ni ta mu si nkan re pa nkan re pa nkan ti a ba fe lo fun lo ma difa nkan ta fi si ni ti bilo to o wu akeya mo so lo sugbon a le so tan na nkan ti a si tun so leyin o tun ma yo jade sugbon a ni tesiwaju lai se wi pe a ni danduro ranpe e kaabo lati danduro ranpe ti a lo fun e lati tesiwaju a n so ona oru nipa bara ati awon elo re fun itoju aisan ati fun itoju arun ninu isoko ni oja oje nibadan ile lati wa pelu iyale kan awon naa ni won se salaye fun wa lori ona ti a fi le lo bara lati fi le se itoju aisan ati awon arun lokan ojokan sẹmi pe lara awon asiri to tun wa nu bara ni pinu re lati yo egusi ta n je wipe ta ba so yin ke ba mi se egusi ye ko di dada inu bara lati yo yato so n je o ni iwulo to po ele ti je pe ale kan ti n salaye fun e dakun pelu aduru iwulo ta ti daruko wipe bara n se yi ki lo wa de to je wipe o fe nira fun awa adulawo lati so wipe a mu tiwantiwa a gba wole a si gba mora ta n lo oju mejeji nkan tó fẹ́ nira fún wa náà ni pé a kí nkan wò kí n jọ wá lójú bẹ́ẹ̀ dẹ̀ ní nkan ìbílẹ̀ kò sí nkan tá a fẹ́ fi wé èmi kàn rọ gbogbo àwa ara lé ká jẹ́ kí nkan wa ká jẹ́ kó jọ wá lójú ẹ wo rúù bàrà nsìn èló la fẹ́ rà lórí igba alágbo a lè ní lábúlé a lè ní lóko ẹ jẹ́ ká lù àwọn nkan ẹ̀ tá a bá dẹ̀ lé mú sí a rà lọ́jà a wúlò fún wa bóyá ẹlòmíì leléyìí síkun ẹ̀ tóbi ó níye oògùn tó ń rà lọ sọ́ọ̀sẹ̀ òun kan oògùn tó ń rà yẹn tó bá sí láàrin 2 years ó níye tó tó ṣe ìgbésí ayé ẹ jẹ́ ká mú nǹkan wa tó jẹ́ nǹkan sí wa ká bìlíìfù ẹ̀ dáadáa pé nǹkan wa yìí ó wúlò fún wa ó dẹ̀ dá o ẹ wo ibi tá a ti sọ wípé infection àìmọye ẹlòmíì kò mọ nǹkan tó ń jẹ́ bàrà tó bá kàn gbọ́ lórí atẹ́gùn yóò wò pé bọ́ọ̀ ni ọmọ mi ò gbà ń bọ̀ ìwúlò ẹ̀ dẹ̀ pọ̀ ju ká gbà ń bọ̀ lọ ó ń ṣiṣẹ́ infection ń ṣe gbogbo ẹ̀ kòkòrò tó máa ń yọ lójú ara ẹlòmíì á gbèdì sínú fan tó bá fẹ́ sùn lálẹ́ torí kò ní lè jókòó dáadáa máa ta dídè tó bá dìde hospital ni wà ní nǹkan oògùn òyìnbó ò dáa o ṣùgbọ́n nǹkan sí wa yìí
e je ka mu lokunkun du ka wa na gbe ise wa ka gbe nkan to wa ni ilu wa ka gbe nkan ta ni nkan bi ni bi awa yoruba lo lele o wa ni ile ausa na oni watermelon tan je yen sugbon ti wa yi lo wulo fun wa e je ka gbe laruge ka wa na lo nkan wa ka le goke e se se o mami ile kan bara ti a nsoro nipa yi botanical ni be ni umodika charanta ni ede gesi won ma pe ni bitter gourd sugbon ti o ba fe ru ni loju die e je ka sa so wi pe kini to je pe nu re le bu si mo wa on pelu opolopo ilo tori ko si si bi a se so wi pe a fe lo nkan bi won se ti salaye re fun wa yi ta wa so wi pe o ya a fe da bere si lu ni ona ti wa ju gbogbo nkan ta ti nso lo fun enikeni to ba so wi pe o gbero lati lo modika charanta tabi bara fun itoju aisan won so wi pe o sise fun ora inu o sise fun atosi o sise fun awon arun ibalopo ati lorisirisi ati bebe lo koda eni to wa ko abi eni ti eyin ma ndun ni gbogbo igba won so wi pe o tun sise fun ko to di pe wa bere nilo re e ri pe o ye ko je pe a lo itona ka lo ba eni to mo nipa re daada ki won le to wa sona won so fun yi pe ogun ti wa ti wa na lo di mo ele itumo si wi pe ba ba seto re tan na won so fun wa ba se lo a le gbodo so yi pe to tori pa ti mo won ti daruko le fun wa ka tesi waju ka lo ra ka so pa fe mo re e je ka lo ba lagbo ko dangajia ti won le to wa sona le lori adupe lowo yin mo mi ile kan ni isoko ni oja oje fun awon imo te ti fun wa lori bara yi mo si mepe gbogbo igba ti a ba tun ni lo mi si na e mo je wa ni ipo na lori eto ewe nje so ko so de pe a mo lo mo fe je ki e pa wa fi oro isitikale fun awon ara ile to je pe iye ni won jibo lori eto mo ti fun won nisisi ninu gbogbo awon kan ta n so na o ye ka ti ri ti wa mu nbe boye ka mo foju rena nkan to je nkan wa nkan tibile wa ka gbe laruge bi toyinbo ori toyinbo ba ro megbe to ko nkan jo won a support e lati help e won ni so pe en to nse yen ko da ta wa na ka mu se wa ka gbe laruge ka le gogia ko gia gbagbo won se mo so ka le ni progress o ki agba lagun lori se wa e seun seun amu ta jero ni jona ami baji a ma guke o ami to yi soko lawa ni oja oji ni ilu ibadan ni bi yi a ni reju bayi lo lori eto iwe nje e dara ko mo wa lo se tun bo ka tu je janfa ni awon lotun lotun oruko temi ni oluwa seun omo oyibade ka ni ojo alayo